láti máa gbọ́ ó kẹ́kọ̀ọ́ tọ́ sàhídù jùmọ́ ọba orí má fi ọwọ́ mi àjọ wà lágbo àjọ sátidé ní ọ̀dẹ̀ náà ebi àtọwà oríjọ àjọ sátidé ní lágbọ̀ wá láti máa gbọ́ ó kẹ́kọ̀ọ́ tọ́ sàhídù jùmọ́ ọba orí má fi ọwọ́ mi àjọ wà lágbo àjọ sátidé ní ọ̀dẹ̀ náà. Ebi àtọwà oríjọ àjọ sátidé ní lágbọ̀ wá agbọ́wádì lọ́ndì náà àjọ sámbà brọ́dà ni òní mọ́dà ẹ̀jẹ̀ sálàlà. Yes. Ikechukwu Martins. Ikechukwu. Abeg, where is each other? Abeg. Ikechukwu Martins. Ndị Gbogbo. Atiramota. Atiramota. The chairman. That could just see us. Atiramota. Toruru Blanche. Ikechukwu Martins, God bless you. Baba, I see you too. Àwọn akí ilé orí ìjókòó. Ibi kí kí ó ṣá. A sì ní gbogbo ọ̀tá gbọ́dá ni. Ọba akíbu. Ọba akíbu. Alhaji. Ìwọlé lọ. Ìrọ̀bì. Alhaji Bini Aminu. Owó tipa. Gbogbo ògòrò tó káfàtà. Mo kí yín dáadáa. Chairman ògòrò tó ní to Space Carnival. Alhaji Bini Aminu. Owó tipa. Ó ní mọ̀dà mọ́ gbogbo ògòrò tó pátápátá. Ìmúlẹ̀ Alhaji Nurudeen, gbogbo two tires lọ́gbọ̀rọ̀ tu, mo kí ìyàdọ́ mi lára ìyá Alhaji gbogbo gbòrò tu. Jábélé, èèyàn Lámdébé, owó tíbà, gbogbo oyin pátápátá mo kí. Ìmọ̀lẹ́ òṣùgbà mi kí ibo ló wà. Agbábẹ́lá ìwà ṣe láàrin ìṣẹ́jú méjì, mo kò fẹ́ kí jàmà, mo fẹ́ kí ọba orin pọ̀ ẹ. Àìláka mọ́lì. Àyìnlá kàmọ́lì bàbá ẹ̀ máa múra sílẹ̀ bóyá ìbàdí òṣùpá láàrin ìṣẹ́jú méjì mẹ́ta akábẹ́lá ẹ̀jẹ̀ ń bọ̀ wò. Torí bàbá mi lólè yóò wò ó. Torí bàbá mi lólè kí n tó bá sọ ilé ọba nínú rẹ̀ ẹ̀yà rẹ̀. Àbẹ́ ọba nínú fújì àbọ̀ ọba wò. Olúfìmọ̀ mi lọ́nà ẹ̀mí o. Ayédèmí olúfìmọ̀ náà náà. Ọlọ sókè kò rí wá lọ́nà lọ, ó ti ti lọ sókè lọ́nà lọ, a máa lọ sí. Wọ́n ní gbogbo olúfìmọ̀ náà rẹ̀ ni gbogbo olúfìmọ̀ a ò ní kò fún, a ò ní rò fún, a ò ní nígbúlẹ̀ o, sẹ́kùtẹ̀ kò fún. Èrè ní kámẹ̀jẹ̀ èrè ní kíkẹ́ bọ̀ lọ́jà o, gbogbo oníṣòwò lákẹ́rẹ́ ọjà wá sílẹ̀. Oṣiṣẹ́ ìjọba ká má ṣe ṣàgbákò òru. Ìmì olórí káwa má ṣe ìkọ àmìkọ́ má fọ̀rẹ́ ní wọn náà fi gbé ìwé ti àfihàn. Gbogbo olúfìmọ̀ náà rẹ̀. Gbogbo olúfìmọ̀ a ò ní kò fún o. A ò ní rò fún. A ò yẹ ní ìpínlẹ̀ o. Ṣé kò dé kò fún? Gbogbo oníṣòwò lókè ló ń jà wá sílé. Gbogbo oníṣẹ́ ọwọ́ láti ṣe ń lọ léèrè. Oṣiṣẹ́ ìjọba ká máa ṣe ṣàlàkọ̀ òru. Ìṣòro lórí káwọn náà ṣe ìkọ̀ àmìkọ́ máa fọ̀ lẹ́nu wa tó fi ń bèèrè wọn kì í lọ. Tọ́lọ́kà bàtà ni. Wọ́n kí Alhaji Kamaru Ìṣọ́ra Sanidam 2. Alhaji Kamaru Àìmá ṣe wọ́n bàbá lórí stage. Ìlẹ́kọ̀ọ́ sí mo kí The King of Film, The King of Music, King of Tours, Sahil Ojúmọ́, Sanidam Pápá. Olúfìmọ̀ àgọ́gọ́ nìyẹn. Ata gbàgbọ́ lẹ́lẹ́fọ̀ọ́ kẹ́kọ̀ọ́ tó sàyìn lóṣùpá sábà ọlọ́dẹ́ orí nígbà ó orí yín sátidé tó lọ orí yín lẹ́dí àríyìn lọ́dún tó kọ́ sàyìn tó mọ́.
akolide ma gbeto olufe ma koko the king of music alaji kamaru ayila nebe kimi te ba wa ina bo ayila kamori alaji ina bo